ọmọ Awóyọmí okú ọdún abọ́ ọyọ̀kọ̀jọ́ òní bọ́ láyé ara. Olùfẹ́ mi ọmọ Awóyọmí okú ọdún abọ́ ọyọ̀kọ̀jọ́ òní bọ́ láyé ara. Àní abọ́ ọyọ̀kọ̀jọ́ òní bọ́ láyé o. Abọ́ ọyọ̀kọ̀jọ́ òní bọ́ láyé ara. Mo sọ pé bàbá aláàánú bàbá aláàánú bàbá aláàánú bàbá aláàánú bàbá aláàánú bí ẹ ṣe ọjọ́ yẹn o. Bàbá aláàánú bí ẹ ṣe ọjọ́ yẹn. Ọkọ Àdùnní ọkọ Ọmọ́tọ́lá Ọmọ́tọ́lá Àdùnní bàbá tẹni bàbá tẹmí. Ó sọ wípé wà tí máa gbọ́ k'Olúwa dára sí mi o. Wà tí máa gbọ́ k'Olúwa dára sí mi o. Wà tí máa gbọ́ k'Olúwa dára sí mi o. Wà tí máa gbọ́ k'Olúwa dára sí mi o. Wà tí máa gbọ́ Olúwa ló dára sí ọ. Wà tí máa gbọ́ k'Olúwa dára sí mi o. Awóyọmí Olúwafẹ́mi ìmùlẹ̀bí ọdún Awóyọmí. Bóyá mo sọ pé àánú máa ló ń sọ̀rọ̀. Agbára rẹ̀ máa kọ́ Ọlọ́run ni. Àánú máa ló ń sọ̀rọ̀. Agbára rẹ̀ máa kọ́ Ọlọ́run ni. Mo ṣe bó ti tán o ṣe bẹ̀rẹ̀ o ṣe Ọlọ́run mi o bójú mi jẹ́jọ́. Àánú máa ló ń sọ̀rọ̀. Agbára rẹ̀ máa kọ́ ìwọ ni. Orin aleluya fọ́ba mi òkè lórí ayé Olúwafẹ́mi ọmọ Awóyọmí ọmọ bíbí ìlú Ṣèkìtì tí òkóyè ìlú Ṣèkìtì kéré ni. Bọ́mọ ẹni bá dá ẹjẹ́ wí bọ́mọ ẹni bá sùn ẹja sọ. Prince Fẹ́mi Awóyọmí ògidì ọmọ ní í ṣe ní ìlú Ṣèkìtì. Ìràwọ̀ kàǹkà tó tàn jáyé jáko. Awóyọmí Olúwafẹ́mi ìwọ̀n ẹ̀rẹ̀lẹ̀ tí ò lẹ́gbẹ́ lọ́ba mi fi ta ọ́ lọ́rẹ. Ìmọ́lẹ̀ tó tàn kárí ayé. Iṣẹ́ rere àti ìwà rẹ yóò mọ tọ̀ lẹ́yìn lọ́jọ́ ayé rẹ gbogbo. Fún ìláàfin ẹjẹ́ délé olóríire tá a ti gbé bí ọmọ onínúure. Káre o ọmọ òsì ọ̀rọ̀ ọmọ aṣẹwà yòókè òun máa rọ lèmi kí o. Ọba búdà sílẹ̀ mógún ẹnu pani. Ọmọ oníṣẹ̀ṣẹ̀ ẹ̀mùyìn ké sobú gbà. Ọmọ olóṣùn òṣùn àmúgbàdágbélẹ̀mùyìn. Ọmọ amúṣẹ̀ṣẹ̀ pèsè ọ̀la. Ọmọ olóṣè méjì takọtabo lórí ara wọn. Àjàmójú ẹbọra ìjálè okòrin tàwú. Ọ̀kàrẹ̀ o ọmọ àti kànwọ́ ẹrẹ sọ́ni. A kì í nílé bàbá kámọ́nì tìyá o. Ẹbí mi jẹ ní ìṣẹ̀lẹ̀ ìyá tó bí ọlọ́mọ. Lẹ́ o ọmọ egúngún mú gbígbí jẹ́ ni. Ọmọ ọmọlẹ̀ mú ṣòǹrà. Ọmọ aṣọ́rò mọ́bìnrin tọrẹ. Ọmọ egúngún ọmọ ọmọlẹ̀ okú ọdún òní o. Ọlọ́wọ́ orí Ọmọ́tọ́lá Àdùnní. Àṣeyí ṣẹ̀mọ́dún o. Torí ọdọọdún la bí yẹ́yẹ́ ń sọ àádọ́ta. Àròdún jọdún àròsù jọsù. Wọ́n ní kọ́dún ìbákú orúbọ nítorí ikú. Ikú òpọ́dún ìbákú o. Prince Fẹ́mi ikú ò ní pa ọ́. Torí a kì í gorí ìláká tó kánlá. A kì í gorí àtàkà tó kànká. Kò sẹ́ni tí ó gorí ìkànkò tó kànkàn. Omi kì í wọ́n láyé kó wọ́n lọ́rùn kí balùwẹ̀ mọ́rí ti ẹ̀wẹ̀. Olúwafẹ́mi ọ̀dá òun rere kankan kò ní dá ọ. Àyúnlọ àyúnbò lọ́wọ́ yẹ́nu bó ṣe ń lọre ló ṣe mọ̀ bọ̀ ọ́re. Olúwafẹ́mi ọmọ Awóyọmí okú ọdún òní o. Ikú kó rí ọbẹ̀ tẹ́ o. Àrùn kó rí ọbẹ̀ tẹ́. Àìkú ti ń ṣe baálé ọ̀rọ̀ lọ́ọ̀dẹ̀ rẹ. Ayé ààrẹ Ọmọ́tọ́lá Àdùnní ó ní kí n mọ̀ bóun kí adé orí òun. Ìfẹ́ òun ayọ̀ òun ọkọ òun kó kú ọdún o. Àwọn ọmọ rẹ Tẹ́ní àǹtẹ̀mí wọ́n ní kí n mọ̀ báwọn kí jígí àwọn ọ̀wọ́n tí kò ní fọ́ láíláí o. Ẹbí ọ̀rẹ́ ojúlùmọ̀ wọ́n ní mọ̀ kí ọ dáadáa. Ẹ̀gbọ́n rẹ Bíọ́dún Awóyọmí ó ní mọ̀ bóun kí ẹ̀jẹ̀ wọn ọ̀wọ́n o. Wọ́n ní kó o gbó bí olúgbógbó tìrìgbò. Wọ́n ní kó o gbó bí olúgbògbò tìrìgbò. Wọ́n ní bó o bá ṣe yìí tán kó o tún ṣèmí sí i. Tọ́bọ̀ wá pẹ́ta lákéwì àrà tí ń pẹ́ di àrà. Olúwatóyìn Kúpolú ìdá àmọ̀ sí fún ìlà